ni ẹ̀yin ọmọ Èkó pàtàkì, ọmọ Èkó ilé, Èkó akéte, arómisá lẹ̀gbẹlẹ̀gbẹ, Èkó ìlú ọgbọ́n, ìlú ìmọ̀. Ẹni tó bá gbé koyín tí ò bá gbọ́n kò lè gbọ́n mọ́. Ta ló lẹ̀ lómi lẹ́kọ̀ọ́? Bẹ́ẹ̀yin lẹ lòkun, ẹ̀yin lẹ lọ̀sà. Fàájì tó nípọn ó ń bẹ ní bèbè ọ̀sà. Afẹ́fẹ́ tó nípọn ó ń bẹ ní bèbè òkun. Nílé bàbá tó bí yín lọ́mọ, ọmọ afínjú wọjà wọ́n rìn gbẹ́ndẹ́kẹ́, ọ̀bùn wọjà wọ́n pa ṣìọ̀ṣìọ̀, ọ̀bùn ṣìọ̀ṣìọ̀ yóò rẹ̀rọ afínjú relé lẹ́kọ̀ọ́ ilé. Ẹ̀yin tìjẹ̀bú, ẹ kú ijọ́ méjì ijọ́ mẹ́ta, mà rọ́wọ́ yín. Ẹ̀yin tó ti náwó dọ́là kéèbó tó dé, ìgbà téèbó wá dé, owó òun wá pọ̀ sí i. Mébí towótowó níjẹ̀bú ń jí, towótowó níjẹ̀bú ń sùn. Òòṣà jẹ́ǹdàbí onílé yìí ni wọ́n fi ń wí pé dúdú ìjẹ̀bú owó, pupa ìjẹ̀bú owó, itọ́ ìjẹ̀bú owó, kẹ̀lẹ̀bẹ̀ ìjẹ̀bú owó. Afínjú ìjẹ̀bú tí ń fọkọ ẹ̀ jápènà, ó ní tóun bá ràjò, ó ní tóun bá tọjọ̀gùn dé, ohun amọ́kọ̀ òun jọba nígbó Rẹ́mọ. Mébí mẹ́fà níṣu ìjẹ̀bú ó dá ń lójú, méjì ń jíjẹ, èjì ń títà. Òòṣà tí ò léyín ni wọ́n fi méjì yòókù bọ. Ọmọ arójòjòyè, ọmọ alárẹ̀, ọmọ alágbàlá adéwúre. Ìjẹ̀bú tí mo mọ̀ n ò lè kà tán. Ìjẹ̀bú òde ìjẹ̀bú ni, ìjẹ̀bú Mùṣín, ìjẹ̀bú Igbó, ìjẹ̀bú Ìṣíwọ̀, ìjẹ̀bú Òdógbolú, ìjẹ̀bú Ayépé, ìjẹ̀bú náà ni gbogbo wọn. Mo rò pé àlàáfíà ni mo bá yín o. Àmọ̀kẹ́ ọmọ bàbá Abílí ni èmi ń jẹ́.